Akewi Sioni ọkùnrin wàwà wọ́wọ́ tún dé. Akọrin tuntun má kọ̀tànà, akọrin ewì bí ẹni láyìn. Mo tún ti dáná ewì, ó yẹ wá bá mi ya. Ẹgbọ́n náà, oko orin ta ni mò ń rè lọ́tẹ̀ yìí o. Ó dilé Olúwakẹ́mi Esther aya Adẹ́rìntàn. Òun gan lológun ọmọ tó ń yayọ̀ orí kádùn lókè pẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣèbọ́dọọdún ni sápọ́rúwé, ọdọọdún lẹ́rù wá wà, ọdọọdún náà làárọ̀ mọ́bì lórí àtẹ. Ànítọ́dún bá ti dé, pèrègùn a sì máwọ̀ tuntun bọ̀ wáyé. Happy glorious birthday Olúwakẹ́mi yèyí ọba lolúwa aya Adẹ́rìntàn. Ṣebí gbogbo 25th August lọ́jọ́ ìbí rẹ. O ti ráàánú gbà, o ti sọdún èyí. Wàá wá sọ̀pọ̀ rẹ̀ nínú owó, wàá sọ̀pọ̀ rẹ̀ nínú ọmọ, wàá sọ̀pọ̀ rẹ̀ nínú àìkú tí ṣe bá ní ọrọ̀. Ẹ má di lọ́wọ́, ẹ jẹ́ kó jó. Ẹni ọdún bá bá láyé ń ṣe ló yẹ kó sọpẹ́ kó sọ̀díwùkẹ̀ sọ́lúwọ́ ọba. Olúwakẹ́mi àní tiẹ̀ kúkú yí ọ tó fi ń rẹ́rìn ayọ̀ tó fi ń jíjú ọpẹ́. Àní tẹ́ ẹ bá rí aya Adẹ́rìntàn tó wọ bàtà gógóró, tó gẹ́gẹ́lẹ́ skẹ́skẹ́lẹ́, tó wọṣọ àsìkò sọ́rùn, tó sara lóge, tó sara lọ́ṣọ̀ọ́, tó ń rìn gbẹ̀rẹ̀, tó wọ́n ń ṣe fọ́rífọ́rí fáwọn ọ̀tá. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Alààyè nìkan ló lè sọ pé kí lẹni tó ti kú lè ṣe. Ọ̀kín lọ́ba àwọn ẹyẹ, kìnìún ló lọ́ọ̀lá ìjù. Ẹni ó bá fọmọ wọ́mọ, ó dájú yóò lù kan pa. Olúwakẹ́mi Esther olú ọmọ nìwọ jẹ́. Adániwáyé dá ọ tán, ó tún wá parí iṣẹ́ sí ọ lára. Òpin ọmọ nàmọ́ pa. Ẹ wo ọmọ, ẹ tọ́ ọmọ wò. Ojúgún gẹ́gẹ́ bíi màlẹ́kà ọba tó dá wa. Ara rẹ̀ ń dán bí ẹja. Ìwé nígbà ọkùnrin kò lọ́nà tí wọ́n yọwọ́ ọṣẹ. Wọ́n ní tèmi ni ó gbà, tèmi ni ó ṣe. Ìwọ náà kúkú kọ́. Èdùà ló dirí ẹwà fákùkọ. Olúwakẹ́mi ẹwà rẹ ò ní tí o, kò ní sán, bẹ́ẹ̀ ni ò ní dìbàjẹ́ láíláí o. Ó yá o, èrò ẹ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ ṣe wàràwàrà. Ẹ jẹ́ ká jọ dé Ìjẹ̀bú Òde nílé bàbá tó bí Olúwakẹ́mi lọ́mọ. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ẹ̀wẹ̀só o, ọmọ Àwùjalẹ̀. Ó kú ọdún o, ọmọ arójòjòyè. Ǹlẹ́ o, ọmọ aládìrẹ́ ògògòmọ̀gà. Adìrẹ́ bà lókùn, ó mì lílí. Aró orókùn, aró rádìẹ́. Ó kú ọdún o, ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́ yọ̀mọ́, ó ń ṣe ni ò lè pa ni. Ọmọ ẹni dúdú òkúkú mọ bẹ́ẹ̀ sè. Pupa tó mọ bẹ́ẹ̀ sí òkúkú sí nílé. Ọmọ mo rẹ́yẹ márùkò, mo rọ́kò tán, ẹyẹ wá sá lọ. Olúwakẹ́mi Esther ṣébúwo ló máa ní sunlé màmá lọ́bẹ. Ọbẹ̀ tí ń bẹ nílé ò lè bẹ̀sùn nílé bàbá tó bí ọlọ́mọ. Ó kú ọdún o, ọmọ onígbò má dé, ọmọ onígbò má wọ̀ má wọ̀. Àjèjì tó bá wọ gbòòrò nílé bàbá rẹ yóò dẹni ẹbọra. Ó kú ọdún o, ọmọ Ìjẹ̀bú ọmọ eré nìwà. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé kówó dọ́là ó tó dé, kó tó wá dowó ẹrú, kó tó wá dowó ọmọ. Ó kú ọdún o, ọmọ òrìṣà jẹ́ ń dàbí onílé yìí. Olúwakẹ́mi aya Adẹ́rìntàn máa gbọ́. Kẹlẹbẹ Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ọkùnrin Ìjẹ̀bú owó ni, obìnrin Ìjẹ̀bú owó náà ni, pupa Ìjẹ̀bú owó, itọ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí mo mọ̀ ní là ní lówó lọ́wọ́. Ó yá o, gbogbo aláyọ̀ tó gbọ́ mi gbẹ̀wì tòní. Ẹ jẹ́ ká jọ panupọ̀ ká bọ́ lóríire tó ń yayọ̀ orí kádùn lókè pẹ̀dúpẹ́. Ẹ bá mi pariwo tantan, happy birthday Olúwakẹ́mi Esther aya Adẹ́rìntàn. Happy birthday Olúwakẹ́mi Esther aya Adẹ́rìntàn. Ẹ bá mi pariwo rẹ̀ lẹ́ẹ̀kan sí i kórìí rẹ̀ ó lè wú jọjọ. Happy birthday Olúwakẹ́mi Esther aya Adẹ́rìntàn. Olúwakẹ́mi ọmọ ọlọ́jọ́ ìbí. Gbogbo ará ẹbí àtọ́júlùmọ̀ ń bọ̀ yọ̀, wọ́n bọ̀ dúpẹ́ pòkú ayọ̀ orí kádùn. Ọba lolúwa, ológun ọmọ tó lùwọ́ bá fi ta ọ́ lọ́rẹ. Ó ní kí ọ happy birthday mommy like no other ọkọ rí àtàtà
olówó orí rẹ̀ gangan Mr. Adẹ́rìntàn Olúṣọlá ó ní happy birthday darling, happy birthday sweetie, happy birthday sweet potato. Ó ló máa sáyẹ fún pẹ́, wàá ṣèyá fáwọn ọmọ rẹ̀ dalẹ́. Olúwakẹ́mi wàá gbọ́, wàá tán, wàá fọwọ́ pawú, wàá fèrègì jòbì. Ṣèbádọ́dún ni láṣogún, ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ á sì tẹ̀nà, àgbórákòrò ní ti gbìn. 50 years lónìí, Olúwakẹ́mi gbẹ́ngbẹ́ng tòkè, tòkè gbẹ́ngbẹ́ng. 100 years ńkọ́ gbẹ́ngbẹ́ng tòkè, tòkè gbẹ́ngbẹ́ng. Òjòjò kì í sowó kó má lè nájà. Bírí lológójì, ẹnìkan ìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ láéláé. Ó ti sọdún ọjọ́ ìbí rẹ ní 2024. Better you ní 2025 lórúkọ Olúwa. Ẹ bá mi ṣàmì wìtìwìtì. Tó wọ́n lè bí yín o. Ta lẹni tó ń kọrin ewì ayẹyẹ orí kádùn fún Olúwakẹ́mi? Ẹ jẹ́ kó yé wọn wípé Oyèrìndé Felix lórúkọ tẹ̀mí ń jẹ́. Akewi Sioni làwọn fans mímọ̀ mí sí. Èmi lọ máa rọ́jòjòyè Adélé tejiteji, Àrẹ̀mú ti Fágbèmókùn. Ariwo ayò wá ní tán lọ́dẹ̀dẹ̀ kó wá wá. Ìpàdé di láyọ̀ ó dìgbà.